ẹ̀yin ọmọ mi. Ó bàbá. Ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi òun ló jẹ́ kí n rántí ìtàn arákùnrin kan. Ìtàn arákùnrin tí ó ní àfojúdi láyé ìgbà yẹn. Arákùnrin. Bàbá. Wà. Bí tó ń lọ? Mo ń lọ sí ìlú Fàyìn. Ìlú Fàyìn. Ìlú Fàyìn. Wọ́n ń ṣòdì ìlú Fàyìn lọ́wọ́lọ́wọ́ o. Kí ló ń jẹ́ òrò? Wọ́n ń ṣe ètùtù sílùú. Wọ́n ń ṣe ètùtù sílùú kí ìlú ba lè dára kí ìlú ba lè tòrò. Kò sí wàhálà. Nínú ìtàn tá a gbọ́ ni wípé àwọn obìnrin ló máa ń ní kì í rorò. Òun ṣáà kò sọ fún wa pé àwọn ọkùnrin ò lè rorò. Ṣó ti mọ òun náà? Orò mi mọ̀ mí tí mọ̀ ro. O tí ma ò lè wọ ọbẹ̀. Bàbá ẹ wo gbogbo dandan ni kí lọ rí ìyá mi tó mo fẹ́ lọ rí rẹ̀. Ẹ mọ̀ pé pẹ̀lú ògùn tó wà ń jábọ̀ ní àti Nàìjíríà kò sí nǹkan ọ̀jẹ́ eléyìí náà ló máa bà mí lẹ́rù. Ẹni bó ṣe wà yìí kò sí nǹkan tó máa bà wá lẹ́rù. Àwa máa lọ, èmi máa lọ, màá sì máa padà tó mo fẹ́ lọ rí ìyá mi. Ẹ ti gbọ́. Ẹ wo o lè wọ ọbẹ̀ o. Bàbá ẹ má wọrí bí ìbá tẹ̀ mọ orò inú ìtàn ọkùnrin ṣáà máa ń rí orò aṣáà máa ń rí ọkùnrin ṣáà máa ń rí. Arákùnrin. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ má wọrí. Arákùnrin. Ẹ wo. Ó lè o. Àti ń gbà lọ ẹbí tó yàn tó sì fẹ́ wọ ọ̀nà ẹ̀ náà ni. Ẹgbà mi ò rí bọ́lá ẹjọ́ ẹgbẹ́ mi wọ́n sọ mi fọkàn náà àìgbọ́rọ̀ mi wọ́n sọ mi fọkàn yìí. Ṣé ẹ̀yin náà ti rí ń sìn wípé àfojúdi kò dáa? Tó bá jẹ́ wípé ìgbà tí ó rí arákùnrin yẹn tó dá padà wípé ìlú tó ń lọ yẹn wọ́n ń ṣe òrìṣà kan nílùú yẹn, tó padà sẹ́yìn ló bá padà tẹ́lẹ̀ ní, ṣé ẹ mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ sí? Bẹ́ẹ̀ni. Àmọ́ o, kí ni ohun tí ẹ̀yin rí kọ́ nínú ìtàn tí mo pa fún yín nísìnyí? Kí lẹ rí kọ́ ńbẹ̀? Bàbá, ẹ̀kọ́ tèmi rí kọ́ nínú ìtàn tẹ́ ẹ pa fún wa tán nísìnyí ni wípé ká jẹ́ onígbọràn. Nǹkan tó bá sọ fún àwọn ni ká ṣe. Ká má jẹ́ onímọ̀ sí ara wa nìkan. Ká jẹ́ ẹni tó ń gbọ́ràn. Ìyẹn túmọ̀ sí wípé ẹ ti rí ẹ̀kọ́ ìgbọ́ràn kọ́ nínú ìtàn tí mo pa fún yín. Ṣé ẹ rí òòṣà tí wọ́n fẹ́ ṣe nínú ìlú wa tó ń bọ̀ yìí, tí wọ́n sọ wípé obìnrin ò kí ń fojú rí? Ẹ gbọ́dọ̀ tasẹ̀ àgẹ̀rẹ̀ wípé bóyá ẹ fẹ́ yọjú o, nítorí pé ohun tí wọ́n bá ti pè léèwọ̀, èèwọ̀ ni o. Àbí kẹ́ lọ sọ wípé màá yọjú, màá wo nǹkan tó ń ṣẹlẹ̀, kò sí ohun tó fẹ́ ṣe mí. Ṣẹ́yìn náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ sí arákùnrin yẹn? Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ ní ṣìṣe.
ẹ bá mi kí àwọn òbí yín. ẹ ṣeun gan-an. Tọ́pẹ́.